nule adaribu wa mali malu kininjo bowo ti ni toni baba wa general baba wa okuorun bowo ti ni toni bipo ti ni toni bola ti ni toni ma bo kile omo ro bo ti ni toni ma pase ko ma se enikan ni pase nigeria lana ati le ko nbi aso si lenu ti e mo wa mali malu wal ahluna illa wadayo mawotana marotana awon karaye lo baba wa mo oku orun bata toni kon won bo lola olorun ni eje o ma tan re n pada bo ti oni bon kankan wa mal malu ani owo wal ahluna ani gbogbo yo wu ta le kojo ile ni oko ni gbogbo e illa wadayo ase gbese ni baba wa raji abdurrazak gbese ni gbogbo e bo lowo gbese lonini bo lola gbese lonini bo nipo gbese lonini olohun tun se kisa fa won nipo o ni ti ku won o si ni se he si wo mo won si mo si se lomi illa allah iwo no tun ma wa wo enikan nu ti bi ti won tun tele pe wo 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 won ti tele wo lana ba won e wo ipo wa mali malu wal aluna illa wadaiu gbogbo yowu ta le ni akosodo ni aya ni aboro e aboro e ni koda emi ti n be lara mi won ya mi ni to ba ya dodo lorun ba fe yo emi o ku onu ara a ti wa wi zamu re ami ti wa lara emi emi wa n lo bi tolorun fi si lo duro nbe ni o ko re na ni o si ma je nje olorun ba fe ji o pada olorun o wa pe bukhari omo musa yo si da olorun lo npe la pada lo gbe body wa la ilaha illa allah ina le yin te nge ri e si agbakan nje al kiyama se ri eri to ti ge iwo lo mo ye e se leze to ti lo iwo lo mo ye oju ara oloju ara to ti va iwo lo e ma wa ku dide kò ní lérí mọ torí wọn ti gé rí ẹ ọwọ àmì ẹni tó gé o kò ní lọwọ mọ sẹrí bó kò bá ti wá nìde ńlọ ọdún ẹnu bá ń gbé rí mi. wà mẹ́lí mẹ́lú wà láàlúnà ìlà ọ̀dà ìwọ̀. erí mi tó gé o sì bá ń gbé. wà mẹ́lí mẹ́lú wà láàlúnà. ìdákúrẹ̀ o rí bàbá wa arájí razaki nígbà tí lọ́dọ̀ wọn tààrà báyìí bá a gbé ní mọ́nímù ọmọ òkú ọ̀run ní o fi. nǹkan ò lè gbọ́ mi yé lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí àfan tó bá nílẹ̀ àkàyè. wà á tó sì mú bí láì wà mọ̀ ọ́ lákọ́. àwọn kan sọ sọkú sọ́ọ̀kì wọ́n ní fẹ́lẹ́ wọ́n ní máa ń wá ń gbé owó fún mi lóṣooṣù fẹ́lẹ́ ọdún wo láti ríra gbẹ̀yìn o. àwọn onísọkúsọ wọ́n ní kò tiẹ̀ wá síbi kan tẹ́ẹ̀dé láyé tẹ̀ ní sàdúrà fún fẹ́lẹ́ fẹ́lẹ́ wo bí ọ̀bá yẹ pé wá ń gbé owó fún yín. mo sì sọ mo ní bí mo ṣe béèrè lọ́wọ́ ajímọ̀bí ní gbangba stadium adámọ̀sí gbàánu tí mo béèrè lọ́rẹ̀ pé ajímọ̀bí sóhun fún mi lówó ààrẹ ń bẹ́ẹ̀ ń jọ́nà ààrẹ ní àfáà wa wàláyé ń tẹ́ ẹ ṣe yìí ó sì yọ ọ̀ràn lọ́rùn ọlọ́run ló ní ẹ̀jẹ̀ èèyàn lásìkò tí mò ń bẹ láyé n ò bínú ẹnìkankan yín gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ dà lórí láyé lẹ́ẹ̀ dà ṣùgbọ́n wọ́n ti fẹ́ sọ mí lẹ́nu lórí ọ̀rọ̀ yín pé n ò tiẹ̀ pé àwọn ẹgbẹ́ onímọ̀ ẹ dákun bó ni n ó ṣe pè yín n ò mọ ibi tí n ó pè yín sí n bò mọ fẹ́ pè yín n ò ní nọ́mbà yín bá a ṣe ríra náà la ríra yìí ẹni mo lè pè tó lè dá mi lóhùn òun náà ni president èmi pẹ̀lú president ń ríra lọ́sàn-án lóru a lè ṣe á mọ́ sọ̀rọ̀ nítorí pé ètò ìsìláàmù táwa jọ gbé lọ ládùúgbò wa lọ́hùn ò jẹ́ mọ́tọ̀dọ̀ yín bí so nípa báyìí mo bẹ̀ yín nítorí ìtọ́ lọ́hùn mo fi president yìí bẹ̀ yín gbogbo bí hùn bá kù sí ẹ̀ parí ẹ̀ ebẹ̀ ń parí ìjà nínú ilé ebi wọn ń kọ ẹbí wa bá yín ebẹ̀ ń tó ojú president mo ṣe ń sọ nísìnyí alájí nẹ́jìmọ̀dé ń yà sí ojú yín ni mo ṣe ń sọ mo sì ń sọ lójú olùbàdàn
pari ija ti ba nbe laarin yin e ma ji oku bi kan eni ti ba nbinu e fa mara eni to ba se yin tele e pe wa saarin egbe pe alo se wa ni kuru ida hanto kolilo mo fi olodun to se da yin mo fi be yin mo fi jo te waya fi jo te wo sare mo fi be yin wa bi kuru atun se to ba ye ke mi o se won mo bi mo se le pe yin wallahi mi o ma mo se won ni number fe le lowo bene bo ba jaja pe mi bayi ti n ba pe mo down ta ba jo soro bi n ba ti wina phone nle won ni ma ba won ni mo se fe store number re de bi pe won wa ma pe pada sugbon e dakun bi o ba ku si odun eyi ta se olohun ni se lase mo amen odun eyi ta se olohun ni se lase mo amen fele ngba to wa nbe onye o on yo o ko ni buru fun o wa ni kuru ida to atun se gbogbo yin baba te duro won yi mo fe ke fi suru pe ra yin e so fun pe eni tin leri tin leri tin leri e ti je bo ba n leri wo lo bi wa ni e tun we to tun kere to je bi ata ti tun ta yin loju e pe yen na e so fun pe to ogbeni ajo nbe laye wa tilika la oba wa laye ni ko si to se fun wa linasi oro ti mo nba iso yi wa ma ya kilu ha ma ya kilu ha illa la limuna ma sha allah wa ma ya kilu ha illa la limu ona bayo lorilede yi in la wa wa kai alimalu shakhsan owo fun ara re adanwo lo wa aina limau owo ni okari nu lu yi owo sin be lodo awon kan won se ko yo be e gbo ti mo wa ni be ba sabo si tin da mu nigeria ni o je agbadun ara wa ona ba yo wo la leri afi ka yo abosi ko nro nigeria eni kan soso be ra flower ohun ni be ra rice ohun ni be ra cement ohun ni bera sugar ohun ni Allah bera iyo ohun ni bera spaghetti ohun ni bera indomie ohun ni bera miliki ohun ni alimalu bera ororo ohun ni bera semo ohun ni bera witi ohun ni Nigeria awon le ade dibuwa ni won bere pe ona abayo ako lances bi 300 fe ni kan soso 300 lances bi 300 ati ko fe ni kan soso in wan se bo ti wu afowo kun bo ti wu afowo le bo ti wu Allah asi ni joba awan bere ona abayo alimau omida wa aina don anise imaleda ina joba danbo lo wa kini se na bi ba awon joba o fe ya si kini se ina nigeria ko si tin se won lo fe to pa wa lori wa ni injo joba ba fe koju si nkan won si nkan na ama generator tan awon kan nu under awon na lo wa won ba ise na tin ba ntan fun wa la yo su kan ta ni o ta generator mo billahi minashaitanir rajim bismillahir rahmanir rahim ma sha allah fara ya tafa amma majalul ladina amanu wa amilu salaha mufsidina fil ardi Allah amuna jalu limuttaqina kal fujari amuna jalu limuttaqina kal fujar to olohun oba to dawa ki so babu si Allah e so babu si
e paru elekan si amona jalu ladina amanu wa amilu salahati kal mufsidina fil ardi olorun ni ko se wera won kojora won alladina amanu awon ti sere to gbesere dani ko le jo eni tin sise buru wa amilu salahati to je pe gbogbo ojo to ji saye isere ni nse kal mufsidina fil ardi olorun na le fi won wi awon obileje eyan awon obaleje eyan amona jalu limuttaqina kal fujari olorun ni be na si ni awon eyan bu o se fi we eyan re amona jalu limuttaqina kal fujari allahu akbar amona jalu limuttaqina kal fujari e pari olorun jama allahu akbar olohun kan na la ni a so fun ra wa eba nu awe ramadan ta wa elomi o mo importance to wa nbe elomi se bo hun si se re nu olohun ni ogba awe oranyan ni oranyan ni ko sinu n to le so pa o fe fi be lohun pe nitori pe mo wa nu awe won mo yan na fila loru gbogbo ojo yoku ti nbe nle to nbe laye kin lori to yan na fila duty re ni awe oranyan lohun se allahu akbar ona yan ni fun gbogbo musulumi sugbo gbogbo omo wa so pe e mo pa n se tolohun lowo gbogbo awon ojo yoku so o se tolohun tesu lo nse atiullah wa atiur rasulullah allah wa la tubtilu ahmalakum wa la tubtilu ahmalakum wa atiu rasulullah wa la tubtilu ahwalakum olorun ni etele temi olorun atiu allah etele toji senla muhammad atiu allah wa atiu rasulullah olorun ni etele temi olorun etele toji senla muhammad wa la tubtilu a'malakum wa la tubtilu ahwalakum Allah ni la tubtilu a'malakum wa la tubtilu a'malakum wa la tubtilu mi olorun etele toji senla muhammad wala tubtilu a'malakum olorun ni e ma ba se eyin te nse bo lati ijo yi je wala tubtilu a'malakum e ma ba lamari ara yin je lodo emi olorun wala tubtilu a'malakum e ma ko ba ara yin lodo emi olorun wala tubtilu wala tubtilu a'malakum olorun le gbodo da se yin ru o la tubtilu a'malakum masha allah wala tubtilu a'malakum Allah wala tubtilu a'malakum leni one topic of the lecture bin tin laye mo gbon bin
ti laye ah sawa na won mo ni amo eyan o da ko so won ti e mo pe benti ni won ni benti laye emi o mo pe mo o benti won ni topic oro wa toni e da ku gbogbo eyin agbagbe gbe oni moto te wa ni sale nbe ni mo ki o ẹni binu o ẹdẹkun ẹ ma binu a sọpọ ọdun laye o ẹni pare maye lara o ẹni pare maye lara wọn ni ka sọ fun wa pe bintin laye bintin ase bẹẹ ni ẹyin onimọto naa mọ pe bintin ni emi o mọ pe ẹ tutu debi ke mọ pe bintin laye tori beyin o ba tutu ko ni mọ pe bintin laye ẹ gbọ gbogbo jama to wa nbi ẹ gbọ bintin laye ẹ da mi lohun se bintin laye ni laye teyan ma je loran ile ni bintin ni ilabo annamal hayatu dunya lahibu walahawu mi o gbo nte wi o ilabo annamal hayatu dunya lahibu walahawu wa nbe yi e pariwo olohun ki ngbole kan na allah wa ilahu ele kan si be ba ti wa dake lori allah akbaru e feti le won ba seju meji ti nwolo pelu yin e gbo nto olohun wi be ba tun wa nso ro ngbe mi na ba nso te le ro pe mi mo nso emi ko ni mo nso olohun oba ni nso insha allah nto fi ran na muhammad ni sallallahu alaihi wasallam emi kan sori ire bi tawfiki je sori ire le mi na wa nu eni ti anabi o ka kun to wa doju alkiyama ilabo annamal hayatu dunya anisi aye ilabo olohun ni e mo o ilabo egbe oni matu e mo o ilabo egbe onimatu e lo ma o ilamo president general ko lo gbo ilamo e ma o annamal hayatu dunya ilamo o ni e ma o ejo da yin loju o ilamo president oji o daun loju o ilamo to yo se ti fele ko ji o daun loju o ilamo o to wa latabe kuta ko na oji o daun loju o ilamo e ya gbe gbe oni mato eji o da yin loju ilamo te ko allah akbar ilamo agbedele ko ko na oji o daun loju o ilamo suna oji o daun loju o ilamo allah annamal hayatu dunya lahibu walahawu e pariwo olohun je mo allah ah topic te ma mu yi o ko si wa sayi ah ah o ma dun o ko ye ka rerin sira wa lo le nbi annamal hayatu dunya ilamo annamal hayatu dunya laibu walahawu gbogbo re ti gbogbo en se robi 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 ati yo loke nbe won ti npa iwo baba won pa riwo teu won pa riwo ngba je president na de won pa riwo eh ojo kan be ti gbogbo o da wai ilamo annamal hayatu dunya lahibu walahawu fún ọlọ́run ló wí bẹ́ẹ̀ ó ní wà ná mahama ilamo sọ fún àwọn àlèkúnmọ̀ rẹ kí wọ́n mà annamal hayatu dunya ẹ̀rọ rẹ̀ ẹ mà dájú pé ẹ̀mí tá a ní ẹ wá ṣe láyé ẹ̀mí tá a ní ẹ lò láyé lahibu ayé tẹ̀ ń wò yìí láìbu ilé ààrẹ ni lahibu ilé ààrẹ ni o lahibu àwàdà ni o máa kà fún mi láìbò wàláhàwò àwàdà ni ilé mi dì ní wàsí ìnàtún òfìfọ́lé ọ̀rọ̀ wa láyé ọ̀dà bí ẹni tó ti ìjọba tó ti wọ́n gbà síṣẹ́ lọ́dọ̀ executive secretary gbogbo ọ̀yọ́ ọ̀dà bí ẹni ẹ fún ní appointment tẹ wá gbé ilé fún ẹ gbé ilé fún ẹ gbé fridge ibẹ̀ ẹ gbé èsì ibẹ̀ ẹ gbé bẹ́ẹ̀dì ibẹ̀ ẹ ṣe kitchen rí ọ̀dà gbogbo nǹkan ní bẹ́ẹ̀ ẹ ká sọ ọ́ bẹ̀ fún tí ọ máa lò. Ilamo
Lahibon. Are la yeo. Lahibon. Ibi are new. Lahibon. Eh? Lahibon. Kama joma sere. Lahibon. Ibi awada. Wala hawa. Ibi emede. Ibi kama anede. Wala hawa. Ondo. Ayakum Allah. Ile ko kunrin o ma gbe se ni orun eh orin de nu o tun lo tese ile rin de laye ile rin de ani gbogbo nti o ba gbogbo ko ma o ma hu abi eni ti o ti o ni la ka irara ile aye ni ile rin ila mo la ba la ya tu dunia laibu wala hawa o ni ile aye ile are ni ile me de ni laibu wala Moni e wa se nbe awada moni e wa se nbe laibu ala hawa ngo wasinata ile ta ko kale ta fonisi e ko si nti o si nbe won wa gbe ogidi gan la to ko yin ti o ti to ti nka we bo won wa gbe ogidi gan won ba gbe oso be alalubo sa omo oko owa wona wa nwora re nu ola o n wora re nu ola eh wasinata eta ke nko sojo ni wasinata baba ko le sibada wasinata lo se koko tun lo ko mi wasinata lo lu oyibo ko lo ko le wasinata lo russia wasinata germany wasinata lo london wasinata lo america wasinata ma ko le ti to mo pe were ni o ila mo na ma le ayatu dunia laibo wala hawa ani bi mo ba de london mi o ni di pe mo nwowo kiri ibe na ni ti ma gbowo bi mo ba de america bi mba fe nawo mo gbowo nbe na ma gba wasinata ile te yan ti ma rin de te yan ma se ntori ri o pe o gba be na sare and I was ah watafakhuru bainakum watafakhuru bainakum oni kaliku wa ma wasako sirawa watafakhuru bainakum ifele ba duro la rin eyin ti oyo se ti mi bayi to tan gun to tun yokun ko se ni kankan to le gbegbe re ko janu ye aya duro leyin ni okunrin tokunrin eh Wasinata o so ni wasinata e ma kakapo ewe ma fi wa moto o so ni wasinata gogogo wasinata o ni le ile ta ila ilaha illallah yo so le ma le ayatu dunia laibo wala hawa wasinata olorun ni leti o lese nle ni o ko lese nle o eh watafakhuru bainakum mo si ni e ma se fari sira yin ori mato ti mo nlo ni ifele owo gba oni mato yo wo so pe ari we ti lo se wo bo se ni be yen awon ti belegbe re nko kini won o wi won ni oga nbo soro abo gboko gambo o gboko gambo soro o ti ma fo ni eti allahu akbar awon ifo yen leti o fata ila mala mala ayatu dunya laibu wala hawa laibu wala hawa wasinata eji ajo ka o eji aka ko le mo pe le aye to wo gbe kele koja nkan koja ma nkan kan bo ba ti ku la aro yi a ti gbagbe re ngba ba sin o tan la ilaha illallah elomi a lo n pataki eh o ma mi kan korin ngba kankan orin lasiko iku won da eh asiko lo ada wa lo ada alasiko wo lo da orin lasiko iku won da o wa ku se gbo aye yo ku o ku ni ndo ba ku won ni kan lo da ku a si ma sa ila mo na ba le ayatu dunia laibo wala wa olorun ile aye te n pon gege yi laibo o de ni wala hawa o di meji wasinatun o di meta watafakhuru bainakum o di merin watakasuru bil amwali wal aulad aye to panu aye to panu
ayeto pataki nu to gbele rinu won ki won ma so fun won pe iwo loko le be yen iwo loko to ke me na won na loko to ke me were ni oni yara melo lo fesun ile mo watafakhur bainakum mashallah watakasur fil amwali wal aulad olorun ni owo te nkojo ke tun ma fi se fari laarin ara yin e ma fo mo se fari won bere lowo re pe alaji e pele o ma nko oni se ti nbe lu epo ta lorun je ta lo ni ore ni kankan lu epo won ni yawo nko salaja were ni oni jibola gan ti ese wole sa america ni ta nbere watafakhur bainakum watakasur bil amwali wal auladi mo lowo ju emi ma fere ka joga wa ni emi lowo ju lo ki ta ran nse ile apo na watakasur bil amwali wal auladi olo ni ke fo ma se yanran ke fo wo se yanran eh kama sali goisin o pari ajabali kunfa nabatu olohun wa sapeju aye oni be se ri aye hun kama sali gaisi eti mo file sapeju e ni pe agbin igi osan si bi bayi o wa so jegbene gbogbo etutu rinrinrinrin mo di pe run de awon ewewe ebe si bo loko kan zuma yahi awon ewe ti nbo le yen won si ngbe lese kese supera o pade nto ewe ti ngbe nle o pade wa di nto tegun gbe lo zuma yakuno tama o ti so gbe eyun lo rabili akhirati azabu shadido wa magfiratu min allahi wa udwanu aye munu yi to se bi nkan gidi ni yo je babalaya wa malaya tu dunya illa batul go olorun ni ko si nkan kan ti nbe laye ko si nkan kan to wa ni aye eh yo pada tan na ni ile tan je ni njokan o je jokan ijoko o je jokan ti won pariwo re lori radio pe ah lagbaja ma lo inna lillahi wa inna ilaihi rajiun lo ti won ba ti so be lori radio pe lagbaja lo inna lillahi wa inna ilaihi rajiun o pada lo si bi o ti wa nu allah wa malayatu dunya illa mata'ul illa mata'ul ghurur olorun ni ko ti nkan laye o ko ti nkan kan laye lasan ni asan wa malayatu dunya ti loro aye o illa mata'ul ghurur ta kun do to ba ku na ti gbogbo awon eyan nsunkun enikan o ma sunkun awon enikan o ma rerin awon kan o si ma soro pe a wi fun enu eka turabun min turabin turabi la turabi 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 ipe lasan ni o turabun olowo lowo ipe ni o turabun olowo lowo ipe ni o turabun olowo ipe ni o turabun ipe ni o turabun nipo ipe ni o turabun ipe lasan ni o turabun mi turabi ila turabi turabun min turabun turabi ila turabi turabun min turabi turabun min turabi ila turabi wa ma fakhru turabi ala turabi wa ma fakhru turabi ala turabi turabun turabun turabun
Allah. Ema fa ah sini garage esi mo tete de be ba wa garage nto ba wi re re dawo sugba ba ba ti dodo yin bi esi fara bale oma mi to wole nisin yi ogbo wa si kan to ju oru eleyi leko alaju wa mahammed sai oju niwaju mi bayi na be ni turabu mi kin mo so fun onjo turabu turabi ila turabi mo so njo na mo lawon tin se girigiri leyin re olohun ni jo baje fun o amen olohun ni jo baje fun o amen won ese yen o won ese ti e o turabo ki wa pera mi ni pataki ngba mo nbo nbi alaju wa fele lawon eyan won ko ni n pariwo awon ijomo ni gbogbo e gbogbo awon eyan ni a n pariwo baba o baba njo kale ni ri baba pe eh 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 number 1 illallah Turabo Turabo min turabi Turabo min turabi la turabi Alaye bintini bintin laye min turabi la turabi Yo baye o se gba laye ti ngo se bo ba pe o yi o pe bintin laye bo ba da leto o ba fe sun te a so funfun sori bed re ko wa fo gbogbo ara re ko ma ko sun nbe bi an ba ti pe irun sari wa dide me ko fowo gba ori bed wo o ba yepe nbe turabo ebi yepe ni o mi turabi ila turabi ila turabi eni adala tinu yepe turabo yo si pada lo nu yepe mi turabi ila turabi koda bo ba jona ni sama o pada wa di yepe wa ma faqahu turabi ala turabi edaku kini fari yepe kini fari yepe faqahu turabi ala turabi tusarubi matafuna tusarubi matafuna tusarubi matafuna watafu abili mona kino duro ti lai to se bi nkan gidi ni tusarubi matafuna won ri won pariwo re tusarubi matafuna won daruko re awon eyan ja ntori e tusarubi matafuna ah inu re wa ndun Tusaru bi matafuna watafu bi limuna inti o tan lo joko ti lo te bi inti o se ku ni watafu bi limuna watafu bi limuna gbo inti o tan ninu re wa ndozi tusaru bi matafuna watafu bi limuna surabi la zati fi na obi alimo e pariwo olon jama allah akbar bintin laye bintin ko si o fe lo nbe ya duniya ya duniya aqallu min aqalili aye kere bi o kere ju gbogbo nti kere lo wa shukwa azallu min azali pe yi mo ri photo baba ngida eh e ba ye nanu eh ngogo aye na ni e ba ye nanu aye ni
ese ti fin kile giri tele ko sese nbe ma wamanasu manasu kile eyan wamanasu ani kile eyan wamanasu Allah wamanasu fadal wamanasu illa mayitu wabunu mayiti kini o ibi baba re ku oran ti ni pe baba re gbanju olo mayitu o ti baba re ku o gbanju olo iya re ku won gbanju olo wabunu mayiti iwo wo wa ni iwo se wo no re ku ni wamanasu illa mayito wabuye mayite gbogbo awon osere ori itage mo ji ola yaku olorun ba foriji bai ni mo ji ola yaku eyin yoku e wa mo pe ku on iku to pa mo ji ola ya on bo wa pe yin na eh nkan olorun ti e ba wa dawo ku ohun kalekun kaluku eyan bi merin lo ku ni osu kan epenu nkanlekun kaluku ofe to olorun ni janu bo ba so pe ko dawo kini kan duro mo ko o se wo o so fun ko to ma se tele wa manasu illa mayito wa bulu mayiti awon eyan ni oba won ni awon oba eroku mo ni gba yawo baba ku yara ayori ti an jo sun ti o gbo re pe o ti eroku wa manasu illa mayitun mayitun wa bulu mayiti orile de tawon eniyan lo ola nbe lowo loni awon kan ti lo koja latana manasu arori pa awon ma wa manasu ile eyan kini o je manasu ki lo je wa manasu tambio wa manasu won ti bio wa manasu bare manasu wa manasu apole ebo nti manasu o ma dugbo wo ni wa manasu wa manasu illa wa manasu illa mayito wa bulu mayiti eyan je nkan kan oku ni obo barin lo ma gbagbe ma rin lo be oku ni o lidu lilimboti eh wa bunu lilikharabi ojo oni mo lo eko nbe yen lo se lecture eh ninu awe yin na ni ninu awe yin na ni awon oba kan wa nsarebo o won lo ti duo de mi titi mo wa ti pe ki n to debe o wa ni gba baba ni o gba wo du form ni a awon ati an wa me won ni baba o ti de won ni kelomi o gbe fun won ba gba wo du le lowo o gba wo du ton sare lo o pade mi lona lojiji ah baba gbo an to tele leyin se ke ba si kabiyesi ni o kabiyesi ni o kabiyesi fe ki baba kabe to wa manasu illa mayitu wa bunu mayiti manasu wa manasu kileyan manasu manasu wa manasu illa mayitu wa bunu mayiti soje ka bayi to wora re pe ata babo ta bayi na won opo moluabi oku ni o mayitun wallahi oku ni o wa buna mayiti oba ti mo wi njo na pelu girigiri bo tete mo tun na wo si pelu teri ba re ko ji o le bo mi lowo ah so ti wa nlonu olohun lonu o se lo aso lo ato ti la rikiamanu la ilaha illallah le de re mo manasu wa manasu ileya wa manasu oku ni o wa manasu yo to rin lo to nsan pa agbada oku ni nsan pa agbada o wa manasu wa manasu bo ba ti ku won bo agbada nlorun re wa manasu bo ba ti eje po tete oku tan wa ni e ma je o da to si awon elomi o lo ato yi e ma je je o ta si e ma je je o ta si e po lorun e la manasu wa manasu illa mayitun wa bunu mayiti o ti n teda je oku omo oku ni manasu illa e bo ri bawo oku ba ku fawon eyan ni rule yoruba nbi wa ti tun lo pe ogbo awon eyan jo won o tun wa ma foku sesin lalikiyama eh o ma haso won ma wa haso were eyan ku en tori e da so were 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 e se kilo de ti o je da foku e pe were manasu wa manasu
si illa mayito wa bulu mayiti ogbo aye lo fi kole kakiri aye were ni oni were ni oni were were kini mo pe were kini mo pe were ile ti london gba wo lo sun be were ni oni oko ile ti america gba wo lo sun be were a pe were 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 ton binu gbo la ilaha illallah wa man asilla mayito abulu mayiti wo to je po ku la san ni o ku la san ti won bo o ma le ti won gbagbe re bo ba wa nso ro ma fowo so pe oro ta wa nso eyin melo awa ta kole ta ko teli ta tun kole epo ta tun kole epo lo si na wa nko o lo si oko gbogbo ejo nbo lo ngbe lo se won le epo lo nbo lo ngbe lo manasu awa ti nbo te po le epo won o ni wa bi oku re be ni won ma ta o ma bere ni pe an taja lowo ni o an taja ah agboro ma taja awa ki mami alawon ko so ma to po wa manasu eh wa manasu illa mayito wa buno mayiti yama kin la ye na binti e ba mi pe be binti e ba mi pe aye binti aya to liba duniya wo to n waye kiri aya to liba duniya bi go ibalabati wo to n waye kiri lai lo la ka e ya to liba duniya bi go ibalabati ani ko ku kan ba ku o ye ko ronu wo pe egbo na se bi an se bo lagbaja male won obe mi na male a ri ro ri baba e mama ananda a ri ro ya to liba duniya iwo to paye lo nwa ki njoju ma ya to liba duniya iwo to ya gbe aye pataki lodo re aya to liba duniya iwo to pe pataki laye je ni waju ya to liba duniya bi gairi balagoti lairi nkan kan pataki kan di mu pe nti aye le se fun mi ni yi bi gairi balagoti lima tajima duniya wa anta tamutu lima tajima duniya wa anta tamutu ma po ku ki wa laburo ma ko gbogbo nto nko ma tajima o duniya eh eti ma tajima o duniya kini de to ku aye mara wa ta ta motu o si ma po ku ya to li ba risiki fi duniya bi ku wati ma sha Allah taduru me baladi fi ila baladi ma bada to ti amo ni Bangkok ya to li ba risiki amo ni India ya to li ba risiki amo Russia ya to li ba risiki aya laga wa president general won se se nti South Africa bo ni ya to li ba risiki eh fi duniya bi ku wati ofe ni owo pelu agbara ya to li ba risiki oni gbogbo aye lo lowo emi na gbodo lowo ya to li ba risiki Allah fi duniya bi kuwati taduru me baladi fi ya ila baladi ese zuru ese zuru owo lo London o wa lo America o wa lo gbogbo e kini kini taduru me baladi kini eni ogbon eni o man ti jayeju o la won eyan mi ta jo me loke oya àwọn maye àwọn ti mú ayé ní bíntín bíntín bó bá 100,000 lọ́wọ́ lónìí náà làwùjọ ọ̀nà tán tó o bá sọ fún un lálẹ́ pé owó yìí ọ̀tá ní ìsìn àní kó tán náà ni ebí mi mo ní ya to li ba risiki o ba wa nbe lo re pe ola nko ani se ile ti o ma lola olon ko ni oji omo ni fi duniya bi ku wati se ngba to ba wa mo lola se ko ni fun mi lo nje ni tadu mi baladi fi ya ila baladi gbogbo awon omo wa ti an kawe mi bayi isi ofisi la fe se egbagbe e ya to li ba risiki e ka iwe yin tori pe ke ma ba wa wa redundant loju awon eyan gidi
ati pe ke ma ba ma feel inferiority laarin awon eyan ti an kawe ya to le ba riziki nkan te fi re gboro kawe niyan ya to le ba riziki awusa kawe tan won ofe sise l'office ya to le ba riziki o kawe tori ko le ba ma ntin lo laye ya to le ba riziki fi duniya bi ku wati hi ni oro ka gbowo osu o mawusa lara eh o ni gba te ba san owo fun mi losu mo losu yi tan e san owo fun mi mo tun bere omi omi ti wa nbo omi ti mo wa nu e nigba ti omi ti to omi ti mo tun ma bere se re o ba di 25 osu yen ti ku ba de nko ta ni oba nawe ti mo se ya to li bariziki o ton wo wo kiri aye ya to li bariziki mashallah fi duniya bi ku wati hi taduru mi baladi fiya ila baladi taduru mi baladi fiya lo man tori ko le ba lo mi baladi lo fi se ki lo fowo ohun se mo lo nko lo e wa won ti an ko billions bo ba ye pe owo ba ni alubarika ni mo ba la alubarika won oni ma ba nle ewe o didi dollar won oni gbe so le ni airport ka ma wa we ni ti to gbowo ye ka le ni airport ka Allah alubarika ti me la owo tin tin na ni owo ko ni ko na o fi ra nto ba fe ro si gbagbe Taduru mi baladi fiha ila baladi Taduru mi baladi fiha ila baladi Baba ayo ma ya ni ago ton reti wa o Awon kan be ni ago ton reti wa o e ba wa be ajia sin kon fi baba ẹyin ẹgbẹ́ onímọ́tò ọwọ́ ọ̀mọ̀ràn tí mo fẹ́ gbà yín mo bẹ̀ yín nítorí ìtọ́lọ́hún àti ti ànábì wa muhammad sallallahu alayhi wa sallam iṣẹ́ dáadáa ni iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ má wàá bàjẹ́ ẹ má baṣẹ́ náà jẹ́ ẹ má baṣẹ́ náà jẹ́ abẹ̀yìn nítorí ìtọ́lọ́hún àti ànábì muhammad sallallahu alayhi wa sallam ẹ má dàlúrú ẹ má bara yín jà báwọn kan bá fẹ́ jà níbi kan ẹ̀yin tẹ́ ẹ já gbàgbàgbàgbà ẹ kóra yín ju ẹ lọ bí wọ́n ti fẹ́ jà ẹ lọ bí wọ́n lè kí lọ fàjà kí lọ fàjà ẹ má jẹ wọn ka ikún èèyàn tí ọ̀dá abẹ́yìn torí ìtọ́lọ́hún ọlọ́run ọba tó ní gbogbo wa ọlọ́run ó dúró tiwa o àárín àwa pẹ̀lú ọlọ́run ò ní dàrú o ẹsàmí ẹ̀ dáadáa ẹsàmí ẹ̀ dáadáa ẹsàmí ẹ̀ dáadáa oríire wa ọlọ́run ní jó dorí burú àárín àwa pẹ̀lú ọlọ́run ò ní dàrú ọlásájú ẹ̀dá muhammad bí ọba sí nǹkan kan mí mọ́ kí ni mo payé fún wa ń bí ẹ dá mi lóhùn dáadáa bẹntín ayé bẹntín ni o bẹntín láyé o kò sí iye tó fẹ́ lò ń bẹ o bọ́ ọba ní gbogbo owó tó tó gbogbo ìbàdàn yìí oríire ọkàn dàrú ni bọ́ ọba fojú kan owó pé o ṣó wó nì í o ò lè mọ tó fi ṣe mọ́ owó tó bá máa ń wẹ̀ la máa dámọ̀ràn lórí ẹ̀ gbowó bá ti pọ̀ ju ìmọ̀ràn ò ní sí mọ́ yóò dá àyàn lọ́pọlọ rú so nípa báyìí àánú ọlọ́run ọmọ bá gbogbo wa gbé ọlá nàbí wa muhammad sallallahu alayhi wa sallam tó báyìí nísìnyí bàbá wa tó jẹ́ president ọlọ́run ọwọ́ ọlá nàbí muhammad sallallahu alayhi wa sallam àárín yín pẹ̀lú ọlọ́run òní dàrú o àárín ẹ̀yìn àtọ́lọ́run òní dàrú o ọlá títóbi ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ààyè ilẹ̀ ti yọ̀ǹda wa ẹ yọ̀ǹda wa láàyè yìí ọlọ́run ṣàánú wa ọlọ́run ó dúró ti wa ọlá nàbí wa muhammad ọlọ́run ṣàánú wa. sayọ̀ǹda ìtumọ́nà sayọ̀ǹda ìtumọ́ baba sabali tujẹ ẹ ní dààmú. baba wa sabali tujẹ o tó ní pé a ṣe àdúrà yìí parí bóyá president lọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ bí president ọ̀ya máa bọ̀ nísìn. baba sunday go ẹ balẹ̀ dáadáa sabali tujẹ. Sabali tujẹ.
Adam Allah Ayata President. Eba pe sheu. Ola eda ko pe sheu. Sheu. E tun wi be lekan si. Sheu. E tun wi be lekan si. Sheu. Olorun je ki emi President Ogun. Amen. Ko re won o se kale. Amen. Ko Olorun o yonu si won gbogbo aye. Amen. Ola la haula wala quwwata illa billahi aliyyil azim. Sallu ala nabiyil karim. Sallallahu alayhi wa sallam. Alhamdulillah. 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 Rabbil alamin. Idi ope wa ni wipe oba to so wa to tun ko wa jo po leni oba na la dupe fun ni ti a ba wo ijoko te ni lo pe odun karun ta bere ijoko yi apale a de pe baba pe pelu ogo olorun a fe ki baba mo wa ba wa se wazi ni gbogbo Ramadan an ode ba sele karun loni se ko ro wa tope abi o tope alhamdulillah awa dupe lodo olorun baba na imo won oloba olorun ti fe albaraka si oloba yo ba se alekun re amen ari baba na pe amen ari baba na pe amen lati gba ta we ti bere ko sorun ato atale ato sana ni alafia te fi mo se oloba yo ba fun amen ita wa se ni odun yin oloba oni se lase mo amen ba se pele si na ni lodun yin atun po ju te si lo abe kan to ba tun dile mi atun po ju bayi lo inshallah atun fi asiko atun fi ran ti baba wa are arise ko lalawo a jo bere joko yi ni elekeji ni ko de ba won laye abi olodun ki oloba ko wo la gbogbo ori to wa nbi amọ pe nu ken baba na wa oloba ko ba lekun ke baba na amen o wa tori ti baba na gbogbo ko en kokan wa oloba ko ba fi oriji won amen aki excellency wa mo so fun excellency ni sigi to dide pe ki won ba ki won tori pe igba won asiko won ina ni ariba ni oyo ibi ta duro si won ma taba mara won ni tele won ma ja ni but awa dupe latodun karun ti fele ti dori aga yi wa si la nse mi bayi alhamdulillah alhamdulillah adupe ti aba pari eni ti o base ije olohun ni jo le wa amen eni ti o baje olohun ni jo le wa oyo ti dara o oyo ti idara o lasiko o erin de fele oyo ti dara oyo ti dara ti a wa ni odun yi aki gbogbo apata olorun yo wo la baba to wa ni waju wa baba wa Dr. Sheikh Muhyiddin Ajani Bello gbogbo wa ba se wa bi bukata teni kokan wa gbe wa bi loni oloba yo ba gba yo ba mo amen eta gbo olorun se lagbo mo amen ni emi olohun ka ko eni to tun wa lo laarin amen be olohun ba o se amen adupe pupo olohun ba egbe wa olohun ni je ko baje amen ti o ba ti olohun o ba baje eni ko kan wa lo ni ba wa je nbe amen wala la haula wala quwwata illa billahi aliyil azim adupe pupo olohun baba o olohun ja yin pe ah oyo ti dara o oyo ti dara o lasiko o yemi de bele oyo ti dara tafiki oyo ti dara lasiko o yemi de bele oyo ti dara oyo ti dara o oyo ti dara o lasiko o yemi de bele oyo ti dara oyo ti dara lasiko yorin de fele oyo ti dara olorun oba yo je ki gbo wa sori re amen e je asadua wa ba te se won ni ka asadua ka ina te na meta na la se ina te na meta ta fe se yi gbogbo oni kaluku wa niyan daada wa ka ko sinu e president gbogbo egbe oni moto olorun oni fi jamba se won baba wa olorun ni wahala won kain de super won ri awa janasi olorun ko sanu wa olorun ko wala nabi muhammad ko ba wa se daada fun so fe ri wa ni aba ti ri wa oni sawon nikan aki
secretary wa fun gbogbo ipinle Oyo asiki honorable Subair Olorun ko da fun ko je so dada amen be se nlo hun na e ni lole lowo oju tan ta oju na wa bi o ba won la so Olorun ba nsanu re o Olorun o sanu re Olorun o duro ti o afun ologun oju ambi Muhammad tesa ti baba wa tala so e o na wa bi ah gbogbo wa pata ti ki baba le kan Olorun ya no o wa sori re gbogbo wa pata e person one alaji wa fatia Rashid currency gbogbo wa ka se fatia le kan na بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته غوفنا كان يكون له كونغ باكا وكني أم بورو كوري ما بع أتدولا نيني أتدولا غومي نعبا نا أورو كوري تورو نعبا نا لوجي أجي كم بع وان دي تلو balon debe iwo wa nje Muhammad Taufik Allahu akbar konge konge ri olohun ni konge o pada wa se konge ri olohun ni Oyo state Allah abe wo olohun ma wahala re o amen olohun ma fitina re o amen olohun ma fitina re o amen ori bawon afa kan ba kojo ti ba pa won ma gbe ota re se pe o pe won da ke po fun eni sese o fun eni sese e po awon eyan ma jin o lese o lo ti e to to ku nbe fele olohun ma ma je wo lule bi ogiri o ma ma je wo lule bi ogiri ma sha allah oba ti o je ki ka ba owo olohun ti o je ki ka ba owo ma ma je wo lule bi ogiri ato ni waju olohun eyi to nse to nfun mi ni iwu yi awon eyan ba soro re ni pe fele won ni a ma to re pupo alaanu ni won lo lawo pupo alaanu ni wallahi alaanu ni wallahi awa be lohun olohun o ma saanu wo na amen amen mo ti so fun omo lawon eyan kan lohun wa nfun mi ni 2 million losu boya wo sese bere re ni awon kan wa da mo ni se fele so ma na adugbo mi ma njo ti ku o nbe won araye wa mo ko raye wa adugbo mi a na kun mo la a je won ni khutuba kan leyin awe sa a je ba je khutuba ile ni o ti wa gba bene yo gba won ma n kiri khutuba ki bo ya so pe kongere sa ni fele ise kongere Conge ano sani felerise, conge ano sani felerise. Bose leto obani emoke, bose leto obani emoke. Koma baje komi adarasi, koma baje komi adarasi. Sabamari wa la fi beluwa, koma baje komi adarasi. Olorun won wala na Muhammad sallallahu alaihi wasallam aji tawfik o ti joko re ko ngere lo se ko wa ni baje amen olorun oni je o baje amen wala nabi wa Muhammad sallallahu alaihi wasallam ba o be lohun pe ipinle Oyo ipinle to le die ni ipinle to le die isokuso ti e poju won lo aso jamu oro lenu won lo wa Olorun o mu yo fi o jeri won o amen Olorun o fi o jeri won o amen yo fi o jeri awon ni so ku so o amen arin iwo pelu Olorun oni daru o amen e ba mi se yin ate na kan fun bismillahirrahmanirrahim inna ataynaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar Olorun ma ma je wo lule bi ogiri o ma ma je wo lule bi ogiri ma sha allah oba ti o je ki ka ba owo Olorun ti o je ki ka ba owo ma ma je wo lule bi ogiri
ya so pe kongere sani fele ise kongere sani fele ise kongano sani fele ise kongano sani fele ise bo se le to oba ni e moke bo se le to oba ni e moke ko ma ba je ko mi adara si ko ma ba je ko mi adara si sababa riwa la fi beluwa ko ma ba je ko mi adara si kongere sani fele rise kongano sani fele rise kongano sani fele rise bo se le to oba ni e moke bo se le to oba ni e moke ko ma ba je ko mi adara si ko ma ba je ko mi adara si sababa riwa la fi beluwa ko ma ba je ko mi adara si.